Ìjọba àpapọ̀ kọminú lórí bí àwọn ọmọ Nàìjíríà ṣe lọ jagun nílẹ̀ òkèèrè láìmọ̀. Ìjọba Nàìjíríà ti kọminú lórí bí àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ ṣe ń darapọ̀ mọ́ àwọn ọmọ ogun ilẹ̀ òkèèrè láti kópa nínú ogun tí wọ́n ń jà lọ́wọ́. Nínú àtẹ̀jáde kan lọ́jọ́ Àìkú, agbẹnusọ iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Kimiẹbi Ìmọ́tìmí Ẹ̀bíẹ̀fà sọ pé àwọn ilẹ̀ òkèèrè kan tan ọmọ Nàìjíríà láti mú kí wọ́n lọ jagun nílẹ̀ òkèèrè láìmọ̀. Àwọn aláṣẹ ni wọ́n tan àwọn ọmọ Nàìjíríà kan jẹ pẹ̀lú iṣẹ́ àti ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ nílẹ̀ òkèèrè kí wọ́n lè lọ fi wọ́n jagun. Lọ́sẹ̀ tó kọjá ní ìjọba ilẹ̀ Ukraine sọ pé àwọn rí òkú ọmọ Nàìjíríà méjì lágbègbè Luhansk. Wọ́n ní ṣáájú ikú wọn làwọn olóògbé náà ti kọ́kọ́ tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ ọmọ ogun Russia lọ́dún 2025 tí Russia sì rán wọn lọ sójú ogun láì ní ìmọ̀ kankan nípa ogun jíjà. Gẹ́gẹ́ bí ohun tí Ukraine sọ, inú oṣù kọkànlá ọdún tó kọjá ni wọ́n ṣekú pa àwọn ọmọ Nàìjíríà náà lásìkò tí wọ́n ń kojú ìjà sí Ukraine lábẹ́ àkóso Russia. Ìjọba Nàìjíríà nínú ọ̀rẹ́ rẹ̀ ní ètò ẹ̀kọ́, iṣẹ́ olówó gọbọi àti ìlérí láti sọ wọ́n di ọmọ onílùú ni wọ́n fi tan àwọn ọmọ Nàìjíríà kan láti lọ jagun nílẹ̀ òkèèrè. Nígbà míì ẹ̀wẹ̀, wọ́n ní wọ́n máa ń fi agídí mú àwọn ọmọ Nàìjíríà láti tọwọ́ bọ̀wé tí wọ́n kọ ní èdè tí wọn kò lè kà. Wọn yóò sì tún gbẹ́sẹ̀ lé ìwé ìrìnnà wọn tí wọ́n bá ti dé ilẹ̀ òkèèrè ọ̀hún tán. Ọ̀gbẹ́ni Ẹ̀bíẹ̀fà kìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣọ́ra fún gbígba irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ nítorí yóò fi ayé wọn sínú ewu. Bẹ́ẹ̀ ni ó tún lè lòdì sí òfin àgbáyé tó rọ̀ mọ́ ṣíṣe iṣẹ́ àjàgùntà. Ìjọba ní òun ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà àti pé òun ti bẹ̀rẹ̀ ètò ìtanijí fún àwọn aráàlú. Ìwádìí láti Ukraine fi hàn pé ó lé ní 1,400 ọmọ ilẹ̀ Áfíríkà tí wọ́n ti fi ẹ̀tàn gbé lọ láti máa jagun fún Russia. Wàyí o, àwọn kan náà tún ti bu ẹnu àtẹ́ lu Ukraine fún ìgbìyànjú rẹ̀ láti lo àwọn ọmọ ilẹ̀ Áfíríkà nínú ogun rẹ̀ pẹ̀lú Russia. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.